ìjà tuntun tó ti ń bọ̀ láàrin àwọn gbajúmọ̀ òṣèré tíátà ilẹ̀ Yorùbá méjì ni Alhaja Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó lórí ẹ̀sùn kan tí wọ́n tún fi kan ọkọ Lizzy Anjorin báyìí, Alhaji Lateef Lawal, ìpè ó lu ẹnìkan ní jìbìtì ilẹ̀. Ẹ rántí wípé orogún àti ọ̀tá ńlá ló wà láàrin Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó, bẹ́ẹ̀ làwọn méjèèjì wọn kì í fẹ́ ríra wọn tàbí gbúròó ara wọn sójú. Kódà ní ọ̀sẹ̀ tó lọ lọ́hùn-ún ní ìjà wọn méjèèjì ló mà ní agbára kọjá sísọ, nígbà tí wọ́n purọ́ mọ́ Lizzy Anjorin pé ó jalè nínú ọjà Àdúmọ̀tà lágbègbè Lagos Island ní ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n tí Lizzy Anjorin àtàwọn alátìlẹyìn ẹ̀ wọ́n máa fẹ̀sùn kan Ìyábọ̀ Òjó ìpè àwọn ló wà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà tó fẹ́ bà Lizzy ní orúkọ jẹ́. Ṣá ò, lẹ́yìn tí Ìyábọ̀ Òjó ti sọ̀rọ̀ pé òun kò mọ ohunkóhun nípa tó ṣẹlẹ̀ sí Lizzy Anjorin nínú ọjà Àdúmọ̀tà, níṣe ni ìjà míì má tún ti fẹ́ bẹ̀rẹ̀, ètò tó ti ń lágbára lórí ẹ̀rọ ayélujára. Ọmọbìnrin kan torúkọ ẹ̀ ń jẹ́ Faith Ojo inú wà lọ́kọ sórí ẹ̀rọ ayélujára ìpè òun fẹ́ ra ilẹ̀ kan lÉkòó láti fi kọ́ ilé fáwọn ọmọ aláìníyàá láti fi máa ṣàánú wọn, ìyẹn orphanage. Ṣùgbọ́n tó ní níṣe ni ọkọ Lizzy Anjorin, Alhaji Lateef Lawal àtàwọn kan náà máa lù ú ní jìbìtì tó ń korojo owó àti ilẹ̀ dàsìkò yìí. Faith Ojo ní ọ̀rọ̀ náà ti délé ẹjọ́, ṣùgbọ́n tó ní Lizzy Anjorin fẹ́ máa lo òkìkí àti orúkọ rẹ̀ tó ní láti fi yọ ọkọ ẹ̀ kúrò nínú wàhálà náà. Gbàrà tí Faith Ojo tú ọ̀rọ̀ yìí síta ní ariwo ńlá máa sọ, táwọn èèyàn sọ oríṣiríṣi ọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ní Lizzy Anjorin ló ti lọ sọ̀rọ̀ pé baba ńlá rọ́ ó mà ní wọ́n pamọ́ kò òun. Ó ní ṣọ́kọ òun tí kì í ṣe ọmọ Èkó tó jọ ọmọ Ìbàdàn ìní ò wá láti wá máa talẹ̀ ní Èkó. Ó ní baba ńlá yìí sọ̀rọ̀ ni. Ó ní Faith Ojo náà ó fẹ́ darapọ̀ mọ́ àwọn tó fẹ́ bà òun lórúkọ jẹ́ ni. Ṣùgbọ́n o, Ìyábọ̀ Òjó mà tó ti gbọ́ ọ̀rọ̀ yìí sórí, níṣe ni Ìyábọ̀ Òjó lọ gbé ọ̀rọ̀ Faith Ojo tó tún lọ gbé síta, tó sì ń sọ̀rọ̀ sí Lizzy Anjorin pé kí gbogbo àwọn tó ń gbèjẹ́ tí wọ́n ń sọ wípé òun lòún rán àwọn tó ń bà láyé jẹ́, àwọn tó purọ́ mọ́ pé ó jalè nínú ọjà Àdúmọ̀tà sí, ó ní ká sọ̀rọ̀ sí eléyìí o. Oníṣòwò lòún tún rán ọkọ Lizzy Anjorin láti lọ lu àwọn èèyàn ní jìbìtì ilẹ̀. Oníṣàn rí ayé Lizzy Anjorin báyìí. Gbàrà tí Ìyábọ̀ Òjó tún gbélé sórí ẹ̀rọ ayélujára lariwo mà tó ti sọ, táwọn èèyàn sì ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ ìpè tóbìnrin náà pọ̀ báyìí o. Ṣùgbọ́n tí Lizzy Anjorin ti jẹ́ kó di mọ̀ pé lákọlò ń wà bí ìbáfo gba àwọn tó bá fẹ́ bà òun lórúkọ jẹ́, àti wípé òun kò ní gbà fún ẹnikẹ́ni nínú wọn. Ìyẹn no gree for anybody.